glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ti Olorun ala afia ki o wa pelu gbogbo eniyan to gba ohun mi ibo lo wa ni oni ojo aje. Mo so tele bi woni aye re ma dide amen na boya da yakasa bi inna bro Jesus aye re ma dide amen aye re ma dide amen je ki ororoko wa lowo e oligos a fe gbadura fun Nigeria ta ba wa ni Jordan ta o ba gbadura fun Nigeria si e ni bere pe ki la lo se ile la fo temi oko mo gbadura bi Oluwa ti nbe ti e bi e wa. Now what you only want to me, don't go that Amen. Line out and Amen. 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 Dr. SMO Mustafa JP, Baba Sebi Oba, Lati, your seed of Agony Church, Land of Reality. Tolu jo wa ni Baremo Idiobi airport area le ilu Ibadan. O si a e ma bo ka jo pade o bi ebute iyo 2021. O tun ti ya kan se ipade adura leyin ti baba se bi oba ti Jordan ide. One special program ni pade adura lagbara nla yi o ebute yiyanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3 ipade meteta yo gbodo se ogun aye re ti wala ninu oro ma so kale ju oba re run a ma da ogun aye re pada ija pada ogun na kore ipade adura yi o o ma bere lojo Monday September 27 titi wa Sunday October 3 odun yi odidi ojo meje gbako ni ni se bi oba headquarters se bi oba bus stop dare mi ijo bi Pateria Ibadan, iran si Olorun alaye, apostle Dr. Samuel Mustafa Baba Sebi Oba, atopolopo eko ati ruju Olorun lo ma wa nbe, ebute yiyanju gbogbo isoro aye re re o, iwo na ma bo jajo pade nibe, Jesu Oluwa. Aya, mi mo boya npa mi, mo soro bi woli bi kibi to ba wa ni gbogbo agbaye, ta ba jo mo Nigeria, je ki eti re ko ta were. Downward, oh, my Lord, if I get it, oh, boy, you call on me, Tony Bear, oh, don't you? I'm sorry, Latin, let your daddy, what? See, yeah, Nigeria, cool it, your daddy, yeah, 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 Nigeria, what do we bad apostle? Nigeria, what do we bad? What do you want? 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 Ibi ti gbogbo eyin emi mu je mu je wa e gbo Oluwa o bi te bayi nide o bi te bayi nide bo so ta se pari e gbo ti be ninu emi mimo
àti àwọn ọkọ ọrùn tó pẹ̀lú wà wípé fẹ́sítà kí ó yá gba òmìnira gbogbo agbára tí a kọ́ wọ̀nyí láti Brazil láti India káàkiri gbogbo àgbáyé gbogbo òrìṣà kórìṣà tó wá sọ àwọn tí òkúta bí ìlú Nàìjíríà kí a kí lè ṣeré lẹ́gbọ́ mo ṣe ẹ̀tọ́ láti òfin lọ òbí tẹ́bà kàrí kò bá kàtá ìkà kàyẹ̀ bí kàtẹ́ ìbò kò sàtà bí kàtẹ́ ìkàlárẹ̀ bò kò bá àjúwé òkò èyí tí a fi pakò láyé tí lọ́jọ́ sí amútàdí báyìí ìwọ́ òkúta ìtìgbòlù ní ìlú fẹ́sán ó yà tẹ̀ríbá rákọ́ ní ṣubúlù rẹ̀ níwájú àpótí ẹ̀ òkúta Nàìjíríà ó yà ṣú ó yà ṣú bí ó yà ṣú bí ó. Makebo sadata. Thank you. Ni madani. Ma mo duro ninu ase. Barata ta. Opo oro ati aye. Barata ni aduba. Ari so. Afun mi ni ohun lati oro wa. Lati so si ishada orile de Nigeria. Ni madani. E so oro Oluwa ti ko mi pe. Eyi ajeje mi. E gbo mi. E fi ewu jade ni bi ko lo fi yi. So ku awon emi orisha. Le ti ayi pot si na Nàìjíríà kọjọ pọ̀ sí fẹ́sítọ̀ ètò yọ Nàìjíríà lẹ́nu gbogbo ìṣẹ́gun yìí lórúkọ Jésù ẹ̀fọ́jáde ara Nàìjíríà ó yà gbà láti kí ara kó tu gbogbo ènìyàn wọn tó ń ṣàníyàn ilẹ̀kùn àdúṣí in Jesus name ẹgbọ́n mi gbogbo ènìyàn ẹgbọ́n mi tí wọ́n bá lè ṣàmì ni mò ń sọ o èèyàn tó lè ṣàmì ni mò ń bá wí fún ọ̀rọ̀ yìí ní orúkọ jésù ìtúrádé báyìí. Mali adali kapori anda yada e kalia akumi rianda yika kaya e kabuka aronu wa wipe yes imani olu wa sita tobeke yes oku kwa sile borie yes mutsoro yes biko atibi hiju elinu mari yes arore wipe enibe soro kosoro biko atibi hiju le mo wipa seta sere imani olu wa oye kọjá lọ sí ìlú fẹ́sítà oye olúwa oye kọjá lọ sí ìlú fẹ́sítà ìmọ̀lẹ̀ olúwa kọjá lọ sí ìlú fẹ́sítà ìmọ̀lẹ̀ olúwa kọjá lọ sí ìlú fẹ́sítà. Káàdì ọ̀bọ̀ sọ̀tà aṣọ àti kan wípé aya yóò pa àwọn àlejò wọ́n sì fi bẹ̀rù mọ́jọ́ wọ́n fi sákò olùkọ́lọ̀ fún wọn lẹ́sìn. Mo ti ẹnu bọ àjẹ Jésù mo sùn wá ṣe jáde gbogbo ẹ̀mí àyè ti ṣiṣẹ́ rírí ní ìlú fẹ́sítà ó yà ìpínlẹ̀ dáadáa nígbà tó ń tẹ̀wọ́ ti ń yọ Nàìjíríà lẹ́nu tí ìpínlẹ̀ bẹ̀rẹ̀ láti fẹ́sítà ẹgbọ́n olúwa wa ó yà ẹ̀rù dà Jésù olúwa wa. Mo gbàdúrà gẹ́gẹ́ bíi májẹ̀mú Ọlọ́run mo dúró gẹ́gẹ́ bíi ọmọ májẹ̀mú Lion Tribe of Judah nítorí pé bí mi sínú Nàìjíríà mo pàṣẹ gẹ́gẹ́ bí àṣẹ tó fún mi bó ló lọ sọ fún mi wọn lé orí ọ̀fẹ́ mi ló bí àánú ó ní àánú mi ló bí ìbùkún fún mi ló bí ààbò àwọn gbàdúrà gbogbo ẹ̀mí gẹ́dá àti pọlọpọ pàṣẹ tó wà ní fẹ́sítàkì èyí tó ń bá Nàìjíríà jagun èyí tó ń bá Nàìjíríà fíra apaláṣẹ pẹ̀lú pé ìtọ́wọ́ ní gbogbo ìgbìmọ̀ ní orúkọ ìsport jáde sọ mo ile ni mo wa mo bo kiki olorun se bi oba asore kiri baba ma ku ise o mọ̀ bóyá òróró yẹn sì wà lórí ẹ̀ wà lórí mi ó ṣẹ̀ṣẹ̀ ń dá pọ̀ mọ́ ìrìn òwúrọ̀ ẹgbẹ́ òróró dání yàyàyàyà rọ́bíà táwọn àbí kalagabọ̀ ọdẹ náà sọ ohun ikọ̀ méje ń jáde ẹgbẹ́ ìkéde àṣẹ òkòkò tí wọ́n pàgọ́ sí fẹ́sítà tá a fọwọ́ kọ́ wọlé tá a gbé ọ̀nà lóko ikọ̀ ọlọ́run méje sọ lórúkọ jẹ́ kí ẹ jẹ́rẹ́ kó para.
san ni won ba bo opolopo olowo lo ti dile governor ma se ma yes sir president o ma se ma ologun o ma se ma ke be ni a lo bo to ni I said, only Satan, but let me go. I don't know. Hey, mi ni Oyinlola lati ilu Songota mo so lati Songota Olorun se ori biribi ninu aye mi ati dile mi ore ma ni gbagbe l'Olorun se ninu aye mi ati dile mi because igba ti daddy wa si Songota mi na lo ihun ara mi o ya gan gbogbo gba yen but mo sha make sure pe mo lo the last day gan ti mi le lo gan mo lo bo mi pe ti mo fi kuro nbe mo dele mo lo won like mo kan to try nikan se ni mo se bo kan ti mo ti fe so ni wi pe oko mi ni bise o si expect promotion for a long period of time si on fun se kan ni se last year last of a year oruko si na awon eyan ti han mu so wa to tun di bi 2 or 3 months ago won tun pe won again pe o ma tun se imi o so den later oni kan se test on se test later oni kan wa fun interview on wa on lo fun interview yen pa ta ma fa yan letter oruko on fun come letter na awon yan ton fun letter o sha ba wa ninu je gan pe ha iru ki le le nkan ti yan ti expect for like be 2 years not kokon ma onkan na tele ni bi last year oruko o si nbe ke ati hope fun eleyi gidi gan o sha ka oko mi ni ara but God so good a gba ton se prayer man too then ore ma je mu yen na wa ti mo sha se a sha ma foro ogun sha won se pe tori wa ek office lo mi tin sise so wa ninu hub to tin supervise lowo na pe npe lara awon oge ni bi se ku congratulations o ni won ya kilo share lo ba ni pe letter ti ready ni head office won ni yaba koko wa gba but the funniest part ni wi pe date to wa lori tawon ton fun yen awon ton ko fun yen na date to wa lori city e so boya on keep letter yen ni boya arin o ti e saye yan and then oni kan soso o na pe ton fun ni letter yen oni kan ton ni ape ko ti wa gba letter ni pe awon ti se letter iwo to ma check date ba date to wa lori tawon ti tele tele olowo anbe so o wa lara awon ton promo bo ogun yen ko je o gbe buyo gbe ku letter yen pa mo ni bo God so good sha a sha dupe lowo Olorun pe oruko e wa lara awon ton fun promotion letter yen so bi eri mi ni ele yi o iwo le ri ko mami sare wa gba igba lare o ko to pe mo gbadura fun gbogbo eda to ba gbagbo igigigi fi Olorun ogbe eso wu eso ti o da ni Nigeria loruko Jesu oro fatu ti gbogbo mo gbadura loruko Jesu gbogbo ma je mo ki ma je mo eso yo Nigeria lenu loruko Jesu oro ya nu na gbadura gbogbo eda to wo mi to de sa mi loruko Jesu mo bere fun agbara mi mimo ni Nigeria loruko Jesu oro so kana pẹ̀lú ìfọ̀sọ́kẹ́ mọ̀mọ́ bàbá kú sísá tó wọ̀ mí lórúkọ Jésù ọ̀rẹ́ agbára lọ́wọ́. Mo ti ya ẹ máa bọ́ kájọ pàdé o ní èbúté ìyọjú 2021. Mo tún ti ya àkànṣe ìpàdé àdúrà lẹ́yìn tí bàbá ṣe bí ọba tíjọ dání dé. One special program ni padi adura lagbara la yo ebute yiyanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3 ipade meteta yo gbodo se ogwaye re ti wala ina oro ma so kale ju oba re ru ama da ogwaye re pada ida pada ogun na kore
pàdé àdúrà yìí o. Ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday September 27 títí wọ Sunday October 3 ọdún yìí. Odidi ọjọ́ méje gbáko ni. Ní ṣebí ọba headquarters, ṣebí ọba bus stop, Tàrẹ́mú Ijóbi airport area Ìbàdàn. Ìránṣẹ́ Ọlọ́run àlàyé. Apọ́sù Dr. Samuel Mustapha Bàbá ṣebí ọba. Àtọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ àti irújú Ọlọ́run ló máa wà mẹ́. Ẹ̀bùtẹ́ yìí yanjú gbogbo ìṣòro ayé rẹ̀ rẹ̀. Ìwọ náà máa bọ̀jà àjọ pàdé níbẹ̀. Jésù Lọ́lúwa. Dragon is so good, Lule. Then why you are Otiare? Oh, God, Zami, oh, Jesu. One and last is so good, Lule. Dragon is so good, Lule. Then why you are Otiare? Oh, God, Zami, oh, Jesu. Now, ẹgbọ́, ẹgbẹ́ ká pọ̀ pọ̀ kájọ gbàdúrà. Tí wọ́n lọ wà tọ́ tí ń gbọ́ mi tọ́ wà nílùú Èbó ni. Ìwọ náà darapọ̀ mọ́ wa ilé làbọ̀ sinmi oko, no place like home. Ilé ni àbọ̀ sinmi oko ẹjẹ́ àjọ gbàdúrà. Àwa tá a wà ní ẹjẹ́ àjọ gbàdúrà. Àwa ní Jordani, àwa ń gbàdúrà báyìí. Ẹjẹ́ pọ̀ pọ̀. Torí pé ẹ mọ́ gbàgbé o, Nàìjíríà ládùn, ẹ mọ́ gbàgbé pé ń gbà kó owó pọ̀. Wọ́n sanwó ń dojí fún àwọn oníṣẹ́ ìjọba, kálukú rówó náà, owó yẹn wà ń gbà náà. Ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé pé agbé òrìṣà ga. Láti ìgbà náà ni wàhálà ti dé sí Nàìjíríà. Ẹyin ọmọ Ọlọ́run dà, ẹ gbé òun sókè, ẹ pariwo àṣẹ òrìṣà ní first act. Olúwa dáná sun, ọjà ní à. Àwọn èèyàn máa ní wòlíì wà ní Swelly. Ẹ mọ́ gbàgbé pé nígbà ni àwọn ìjọba fi ọ̀rọ̀ lọ wòlíì ní ilẹ̀ Israeli. Wòlíì a lọ bá Ọlọ́run Olódùmarè, wọ́n á bèrè ibi ìtùlọ́jú. Na àwọn èèyàn sọ pé ṣé kò sí wòlíì mọ́ ni. Wòlíì wà ṣùgbọ́n tí wòlíì lè ṣe oní àṣẹ yìí. Nígbà tá a bá ti gbàdúrà ó kù sọ́wọ́ àwọn aláṣẹ ìjọba lókè. Ẹni bá ní etí láti fi gbá gbogbo ohun tí èmi ń sọ fún àwọn ìjọ. A lóore ti kígbe. A bọ̀ ní first act fún ìsọjílá ní ìlú first act. A bọ̀ ẹyẹ Èkó, ẹ gbáradì, ẹ múra sílẹ̀. Ó máa ní agbára. Mo sọ̀rọ̀ bí wòlíì agbára òòsà ogun àdáyébá tó ń yọ ayé rẹ̀ lẹ́nu. Ó yà para. Ẹ jẹ́ tòrò kó wà lọ́wọ́ yìí. Ẹ mọ́ gbàgbé pé ọjọ́ ajé olúkúlùkù máa da òrò sórí ara rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tó gbàdúrà lọ́la tọ́bọ̀ wá di Wednesday. Ó máa ní agbára. Àwọn jọ pàdé àfojú rinjú bí Olúwa ti ń bẹ̀ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa tí ẹ̀mí dúró. Ogun tí ń jà yẹn ó yà kó wọlé. Ọ̀sẹ̀ yìí máa pé ọ. Wàrà ànúgbà. Bẹ́ẹ̀ni yóò di. Máa tù yẹ kó gbàgbára. Jésù Olúwa wá. Àmì lórúkọ Jésù. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi. Ìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi gbójú ọ̀tá mi jẹ. Ìwọ ṣálá lágbára wo tó borí ohun tó dẹ̀ fogun run. Fagbára rẹ̀ hàn lórí mi kí n dẹ̀ ṣe bí ọba. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi. Ìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi gbójú ọ̀tá mi jẹ. Ìwọ ṣálá lágbára wo tó borí ohun tó dẹ̀ fogun run. Fagbára rẹ̀ hàn lórí mi kí n dẹ̀ ṣe bí ọba. Ọlọ́run Mustapha ṣe bí ọba ń pe ẹ̀kọ́ wá. Láti wá gba ìtúsílẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ tó dájú. Ìwọ ṣá máa bọ̀ tààrà ní Seed of Life Church. Ogun tó bá ẹ débẹ̀ kò ní bá ẹ padà débẹ̀ mọ́. Ogun rẹ̀ akérara pé òun kẹran. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi. Ìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi gbójú ọ̀tá mi jẹ. Ìwọ ṣálá lágbára wo tó borí ogun tó dẹ̀ fogun run. Fagbára rẹ̀ hàn lórí mi kí n lè ṣe bí ọba. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Israeli. Olúwa
mo gbadura ni oruko re tori pe ni oruko re ati ko pe ki gbogbo eku ki o wole ki gbogbo ahan ki o si jawo pe Jesu ni Oluwa je ni tori na emi wi oruko Oluwa iwe iranse yi gbogbo agbara to ni o ni jenya ki agbara ye ko teriba fo hey teriba emi okunkun teriba o wo ke teriba emi okunkun teriba gbogbo emi teriba ne waju afefe e teriba lorugbo Jesu o ya teriba teriba emi okunkun teriba ha teriba emi okunkun teriba gbogbo igi lo mi teriba ne waju afefe e teriba lorugbo Jesu ni ose yi eni ba ni ose yi ko ni pe o ma teriba fun o eni ba ni ko ma ra nu lo se yi o ma teriba eni to ba so pe o fe dena di o o ma teriba be ni yo ri wa de se bi oba Jesu Oluwa wa amen lorugbo Jesu lorugbo Oluwa wa ra nu ba iya nu ma sere laye e ma gbagbe pe lagbara Olorun e ma gbalejo woli ni Nigeria ni igbakugba ni igbakugba ni ose yi o to da breju ni pe ipade ojo Wednesday agbara lati bi oba ajo ma se ni headquarters ni e ma mura le e bere pe kini woli mo bo ya ya man tu ye so ti ready ase ma wonu e keri adaru bi hinaja mo pade ase gbogbo agbara tin di olowo lati o ni lo po neri ma aye re ma fo o de ma dara fo ara nu ba Jesu Oluwa wa amen lorugbo Jesu send the prayer point here so the number 08082088888 lorugbo Jesu wa ri anu ba amen to lo ba fi si olokan lati se oko fun ise iranse yi lati support program yi lati ran program yi lowo ko number isele 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu wa ri aroba amen eyin ti en se ojo ibi loni ati wedding anniversary to ba ni oru ofe nibi to wa kole mo fe gbadura fun o emi soro bi woli saye gbogbo to bo soro ninu aye ti o fi balance yi to bo soro ni igbeyawo ti o fi gbadun igbeyawo yen to fi manage igbeyawo to enjoy igbeyawo yen emi so tele bi woli o ya gba pada si oru ko lo o ya gba pada aye ra ni tu igbeyawo re ma ladun wa de se bi oba happy birthday and happy wedding anniversary loruko Jesu o ma dara fun yin wa de se bi oba mo ni wa se bi oba mo ma fun yin sam te tun ma ka laaro yi si ori mantu yen loruko Oluwa wa ri anugba lagbara Olorun ni pade Wednesday ajo ma se ni ni ola e ma gbagbe pe ipade wa ni apata o wa nsoka be si ni o wa ni ologun mi o wa ni Olunloyo e ja pade ka jo gba adura lo ngba agbara oke gba loruko Oluwa oro re o dayo amen wa de se bi oba mo ni wa se bi oba mo ni wa se bi oba mo ni wa se bi oba sab to ma ka si mantu e lo ni sab kan soso ohun na ni sab 18 Psalm 18 eka every dilamuri Psalm 18 eka si orun yen ko wa fi anoint ara re leyin gba tin ba yasimo wo yasimo loni gbogbo to ba lo bi apere abo orun ko yasimo mo eje Jesu ko ya ma san ninu e ma san ko ya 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 ma san ko ma fi sabara ya no ma sele ile yoba yo gba alaafia Nigeria alaafia yo jo Olo fun la koja fun na wa gbara be ni yori Jesu Oluwa wa amen lorugbo Jesu igbagbola fi koju si enikan so fun pe emi gbagbo be ni yori o ti a e ma bo ka jo pade o ni e
ṣe ìpàdé àdúrà lẹ́yìn tí bàbá ṣe bí ọba ti jọ dání dé. One special program ni padi adura lagbara la yo ebute yiyanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3 ipade meteta yo gbodo se ogwaye re ti wala ina ro ma so kale ju oba re ama da ogwaye re pada ija pada go la kore padi adura yo o ma bere lojo monday september 27 titi wa sunday october 3 odun yi odidi ojo meje gba ko ni se bi oba headquarters se bi oba bus stop dare mi jo bi Pateria Ibano, Iron Shola Walaye, Apostle Doctor Simon Mustafa Baba Shebiada, Atakola Kwati Rujola Roma Wame, Ebute Yanju Gogwe Soraye, you wanna